wípé akóre ọjọ́ òní orílẹ̀ ńláńlá ni fún gbogbo ìpínlẹ̀ Ògùn pàápàá jùlọ láti orí ìtẹ́ Oòdùà láti ibi tí gbogbo ìlú Rẹ́mọ ti ṣẹ̀ kí ìrẹ́mọ lójúfẹ̀ akíyé o mo wá kí kábíyèsí olóríire aláìlúwà ọba Babátúndé Ajayi ọlọ́run olódùmarè ló kẹyí o ló ṣe yín lólóríire ló ṣe yín ní ẹni tí ayé ń fẹ́ òkè yẹ ìdájú báyìí náà lọ o ọlọ́run olódùmarè àtúbọ̀ máa bá mi lọ́ra ẹ̀mí yín ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn baba ńlá yín o gbogbogbò ayé ò nílùú fún yín jó ẹ ní ṣiṣẹ́ ẹ ní ṣìjẹ ẹ ní ṣìwé ẹ ní ṣìbọ ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ yín ṣe ẹ ṣe ọgọ́ta ọdún lọ́jọ́ òní dé ìlú Rẹ́mọ òfìkì yín àgbàlagbà ìlú Rẹ́mọ òfìkì yín ẹ̀kọ́ rere ọkùnrin ìlú Rẹ́mọ òfìkì yín obìnrin ìlú Rẹ́mọ oṣó ìlú Rẹ́mọ àjẹ́ ìlú Rẹ́mọ òfìkì yín ẹ̀kọ́ rere ìlú òní kan yín ẹgbẹ́ ọgọ́ mẹ́ta ọgọ́ta ẹ̀ ń ṣe àjọyọ̀ yìí ọdún márùn-ún lórí ìtẹ́ àwọn ọ̀kan àdámọ́ ẹ̀dá tí kò ṣeé má nífẹ̀ dá tó bá fẹ́ máa rìn lórí èrùpẹ̀ yìí tó jẹ́ pé kò sí ni òun bá wàá gbé ẹni tí ò bá fi tí wọ́n ṣe ó ti fẹ́ kú lórí èrùpẹ̀ ilẹ̀ òní gbá dìbí lọ ìkíní màá fi ṣàdúrà fún yín màá fi omi màá fi ṣàdúrà fún yín lórúkọ gbogbo àwọn aláṣẹ kùpà amájá ní ilẹ̀ káàárọ̀ òjíire òun náà ní abu ẹ̀ òun ní abu mú ẹnìkan ògbó mi ṣọ̀tá o ọ̀sẹ̀ lọ́tún òtúrá ló sì òun náà ní ọ̀sẹ̀ ìtura òun náà ló bí omi tí gbogbo wa ń lò òun ló bí ọ̀ṣun ṣèǹgẹ̀ṣẹ́ olóòyè ayù àwọn ẹni ẹkọ́ tó wẹmọ ọ̀ṣẹ́ lọ́tún òtúrá ló sì ara mama tù yí ni o dẹ̀dẹ̀ ló máa ń jẹ kókò lágbàlá torí pé ní ìgbà kùtùkùtù òwúrọ̀ gbogbo ìgbà arúmọlẹ̀ ojì kò tún bá arúmọlẹ̀ ojì kò sí wọn bá omi ṣe gbogbo ẹ̀ rí rádà rádà rédé rédé nítorí pé ó mọ̀ ní ìsálọ ayé láti ìkọ̀lé ọ̀run ó lóun bọ́ sílé ayé ó lóun ti ń bọ̀ báyìí òun ò tẹ́ o àwọn ayé má tẹ lórúkọ tá à ń pè wọ omi ẹ ti wá sílé ayé ẹ̀ ní tẹ́máyé lára o omi ló máa ń tẹ́yàn o kò sí ẹni tó wà láyé tó wà lórí erùpẹ̀ tó máa ń tẹ́ omi àwáyé má tẹ́ mo pè é lẹ́nìí àwáyé má tẹ́ mo pè é lẹ́nìí àwáyé má tẹ́ mo pè é lẹ́nìí kí ara kó máa tù yí o kí ara kó máa nìyí o gbogbo tó ń fi omi ṣe tó ṣe wà ní gbogbo àgọ́ ara wa omi burúkú kò ní gbòdì lára yín o omi rere ó máa máa ṣiṣẹ́ rere fún yín ni o omi rere á máa ṣiṣẹ́ rere fún gbogbo ìlú Rẹ́mọ o ìlú Ògùn omi rere á máa ṣiṣẹ́ fún gbogbo ìlú ìpínlẹ̀ Ògùn o ọlọ́run olódùmarè á bá mi dúró tì yín ẹ ó máa lọ re ẹ ó máa bọ́ re ìkó òkè kéjò lọ́nà ìdágìrì òkú ní alága ńlógún ìdágìrì ayé òní dayé o mo fi afẹ́fẹ́ mo fi ṣe àdúrà fún ní ọjọ́ òní
o se tu wa le aye to le pe le aye ti o ba se afefe o se gbe iko to bi afefe o na ni o gbe lotun o fun lo si o gbe fun ko follow o bi afefe o de tu bi ina meta na o ni ma fi se adura fun yin ni agbara olorun olodumare o gbe fun fun folohun ati idi meji idi lotun ati idi losi afefe aye.